ẹgbẹ́ relationship oní wàhálà. Jàgídíjàgan la fi ń ṣararindin. ẹgbẹ́ relationship oní wàhálà. Jàgídíjàgan la fi ń ṣararindin. Jimoh. Sá. Dagbenu. Inú mi dùn torí pé o kọ́ iṣẹ́ yìí déèyàn ṣe ń ní relationship tẹ́ pé kò ní sí ìfọ̀kànbalẹ̀. Ó ní ìfọ̀kànbalẹ̀ láyé. Àṣẹ. Torí pé ọ̀pọ̀ ló kọ́ṣẹ́ bá a ṣe ń ní relationship tó ní ìfọ̀kànbalẹ̀ tẹ́ pé wọ́n kú síbẹ̀. Bẹ́ẹ̀ni. Tíyàwó rẹ bá ṣe ń gun àbí girlfriend yẹn tí wọ́n ń gun padà ò ní kú sí díẹ̀. Àṣẹ. Ìbéèrè mi ò pọ̀ lákọ̀ọ́kọ́ kí relationship tó bẹ̀rẹ̀ sí ní máa di relationship tí ò ní fọ̀kànbalẹ̀ nú nǹkan wo ló máa ń fà á. Tí ò bá ti sí owó insufficient fund ó máa ń fa ìjà. That means pé funds máa ń fàjà. Bẹ́ẹ̀ni. Nínú iṣẹ́ tó wá kọ́ yìí fundamental right ẹ ó máa strong gan. Àṣẹ. Jimoh. Sá. lẹ́ẹ̀kejì ni wípé gẹ́gẹ́ bí relationship tó yẹ pé wàhálà kò jẹ́ kán ní ìfọ̀kànbalẹ̀ téèyàn bá fẹ́ sùn always guiding náà máa ń ṣe kí ni. Always protection, always guiding. Àwọn nǹkan wo ló máa kó dání tó bá fẹ́ sùn. Àwọn ọ̀bẹ dágà yẹn tí àwọn súyà máa ń lò. wọ́n ń pè ní lẹ́ẹ̀bẹ́. Lẹ́ẹ̀bẹ́. sọ pé lẹ́ẹ̀bẹ́. Lẹ́ẹ̀bẹ́. ayé ò ní lẹ́ẹ̀bẹ́. Àṣẹ. tí ìyá rẹ̀ bá wá jẹ́ olórí burúkú ẹ̀dá tẹ́ pé tó bá ti ń bínú máa ń fọ̀ nǹkan ni. Bẹ́ẹ̀ni. kó tó fọ̀ nǹkan kí ló yẹ kó kọ́kọ́ ṣe. Má ti kọ́kọ́ gun níbi orí ọyàn sódà wọn ní lè ríran. Bẹ́ẹ̀ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rá ló wà ní àwọn ọ̀rá lọ́yàn. sọ pé ọ̀rá lọ́yàn. ọ̀rá lọ́yàn. ò ní yànyàn kuyàn. Àṣẹ. ó ní àwọn couples kan tí mo kọ́ṣẹ́ ní 1824 Mr and Mrs Adebego. Ẹ ti sọ fún yín rí nípa wọn. mo ti sọ fún ẹ rí tí bẹ́ẹ̀ni ọkọ fi eyín já idọ̀ ìyàwó pàtì. bẹ́ẹ̀ni tí tẹ́fi sọ pé irun abẹ́ ọkọ wọn ó fi toothpick yọ. ọpọlọ rẹ ò ní dọ́bà. Àṣẹ. mo fẹ́ kí n gbàdúrà fún wọn wà around má wo abẹ́ ìyàwó ẹ̀ kò ní dọmọ o kò ní dọmọ o. Mr Ade. farabalẹ̀ fẹ́ bàjẹ́ ó ṣeré ni máa gbọ́ ẹnu lọ́rùn á ṣeré. ẹ kú kalẹ̀. ẹ pẹ̀lẹ́. ṣé ẹ fẹ́ kí n máa regret pé mo kọ́ yín iṣẹ́ ni. ẹ̀rù ti ń bà mí ọ̀gá. má bẹ̀rù Jimoh ṣe tèmi nǹkan tí mo kọ́ ẹ náà. ṣé ká gun má lọ́rùn. gun ọjọ́ tó lọ. ẹ má gun mi ẹjọ́ nítorí Ọlọ́run. ìwọ ló kọ́ṣẹ́ ìyàwó ẹ̀ ló wà very agile so ò lè gun lẹ́pọ̀n ni. téwé bá ń pẹ́ lára ẹ̀ ṣe ń dọ̀ṣẹ́ ni. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ yín láìkẹ́ o àdúrà la ní kẹ́ wá gbà má gun Jimoh ń gò lórí o tó tẹ gbé kí ní dání yìí. fresh blood ni mí o ojú wọn lè. farabalẹ̀ sójú jẹ́ náà ṣe máa lé ńgbà tó bá gbaṣẹ́ tó gba sàkéètì tán nìyẹn. ó yẹ fún ládùúrà ìjọ ń tọrọ Ọlọ́run. ìyàwó mi ọkọ ṣàdúrà fún. Jimoh. Ma. Jimoh Dagbenu. Yes, ma. àárín ìwọ àti ìyàwó ẹ ó máa túká ni o. àṣẹ wèrè ṣàṣẹ. àṣẹ túká ní tàgbáàrà. Jésù. kí ló dé ṣe ó kọ́ṣẹ́ babaláwo mọ́ṣẹ́ tí mo kọ́ ẹ. ẹ jọ kò kẹyìn ọ̀gá ẹ má jẹ wojú. àṣẹ. Jimoh ọmọ Àlàní. máa yà sọ̀ndù mo gbà ní àdúrà ìwọ àti ìyàwó rẹ ọkàn yóò ní balẹ̀. bí ọkàn mi àti aya mi my beloved wife tí ò ṣe balẹ̀. àyẹ̀wò tó ta ni ayẹ̀ fẹ́ ta ni. ọkàn ò ní balẹ̀. ẹ máa lura yín ẹ gúnra yín ẹ fún ọ̀rẹ́ yín lọ́rùn. tó bá ti tó tàn kan wàá máa mọ tí wàá ṣe ga ọrùn ìyàwó ẹ̀ máa rò kiri. ẹni sùúrù mo lè kọ báyìí ṣe báyìí ọmọ tọrùn ẹ̀ bá ti rìn wá lọ́wọ́ méjì. exactly wàá fi bò ó. jẹ́ kí ọwọ́ yẹn lọ sẹ́yìn torí mi sọ pé èmi kọ́ mo fẹ́ tó fẹ́ gà mí lọ́rùn ìyàwó mi ti gà mí lọ́rùn nílé kí n tó wá láàárọ̀ ẹ̀. àǹtí ẹ̀yin ti pa láyọ̀n rí ni. kódà mo pa kìnìún. Jimoh sá mi yà agbára Ọlọ́run ó fi iṣẹ́ ilé ọmọ lọ́wọ́. àṣẹ lágbára Ẹlẹ́dàá mi ó fi iṣẹ́ ilé ọmọ lọ́wọ́. àṣẹ. kí ni ayé yìí nígbà tí fọkànbalẹ̀ bá wà. bẹ́ẹ̀ni ayé ò dùn tí ó bá ti ayé tó bá ní fọkànbalẹ̀ ò kì í dùn. wàhálà dáa ó wáyé pọ́tébù ni. ọ̀pọ̀ òrùka gbọ́n ẹ jẹ́ káwọn photographer kan yá wa. so fẹ́ fọyàn fọ Jimoh lórí ni so lórí búrí. Jimoh ọlọgbọ́njà báwọn ọ̀gá wẹ̀rẹ̀ làwọn tó ní kí wọ́n gbàdúrà fún mi.